Ẹ wo ma ko mi láyà jẹ, kò sí nǹkan tẹ mọ̀ rán, ẹ jẹ́ ìran aṣọ ilé yìí. Ọ̀tọ̀ délé ayé lèmi ti ran so. Tọ́ ti gbọ́ ìdí rẹ ná bí mi sí, ǹdẹ́ ń lẹ̀. Ẹ wò wọ́n rí yín dáadáa kọ́ tó gbá aṣọ fún mi pé mi ni kí ń ran o. Ẹ jọ wọ́n ní dín yín lọ́wọ́ iṣẹ́ yín o, ẹ jọ ẹ má dín mi lọ́wọ́ iṣẹ́ bèmi ni mo máa rán ilé yìí. Ṣé ẹ gbọ́? Ayá, ìdílé, àfarabì. Ẹ fẹ́ ran àbí? Ẹ fẹ́ tẹ̀ ẹ w
Ba se ranse re se ba se ranse re ba se ko yin re ete yin iseju kan lokun e ma ba ra ma ya ma yin bo ko ro bi me le ran ni oju eni ze e ka bo ma e ka bo e ka bo ki lo njo ko se aso ti mo ni ran da ko si won tun won foju mi ri o mo ti ni ko gbo wa ki ran amo won lo gba mo mi lowo won fe lu mi pa ko to gba lawon lawon ran ngo mo ran abi ya nje ye ni mo aso ti won kanju bo agba ti mo si ni ko mo alalubarika omo gidi ko sare ba mi ran le o si wa di lo olaya laya eleri buruku owo re oba wulo oba jomo gidi aba ma gba so fun o pe ran iwo to je pe abi osina telo eh ina telo ila ti fe ye nbe na la bi osi oh that e buru lu mo de bi po mo si sa si de bi po te wa po ma so ge de bi po mo ren oju abere da nbe oju ohuda se ohun ni oja na so lati gba o fe lu mi pa ke ki to le file fun won be lu mi ngba ba ya ya ni lu ngba ba ya ya yo gbe bi o ti yo gbe lo bi o ti ko mo ale to ti gbe de gbe n seri omo wa oju lowo omo ni ko lohun ma pa fun mi bo ba le ku oku dana iwo ra dara da jaku jaku o duru bi nani amuri Chapo kwa don nani? Omo ni. Omo ni lodo awon TV nkan jogun. E de mo ya awon bejeji funra won. Ki lo de na? E mo mo ti o siyin ni. Omo buruku oni sin mi. Pa si wobo wobo omo oni sin mi, omo radarada oni sin mi. Omo gidi ti o sin mi ni. Omo gidi ti o sin mi ni. Iwo ni o reserve e ko siyan. Bo ba dijo ti won ba sin ku, won pe won bu pe si ko ma da mi sokula. Owo mi eleda mi ni oro mo. Ko ni da fun, ko ni da beleda re ti oro mo. Esi ye se pe fun mo. Ori da belede iya re ti o je ko to. Alewa iwo te ri gbogbo le. Ah, ki lo de na? Omo ko lohun na ni. Omo ni, omo ni bastard. Ah. Omo si ni original ni. A ni ko mo gidi ona so ala so mo agba so. O wa do ojo ko bi na namre. Ojo ko ti di ero. Wo ko be ko lo ma so ko lo. Se le yo ba so mo gidi. Omo ni. Se so mo gidi. Omo ni ko bi. E mo ya won soto. So ti de yi. Aunty mi ejo e kuro mo fe ran so. O fa lo se wa ti babe. Koko mo ni se ko mo se yato si e ko kuro mo fe ko na ma mo se lo mo se mo se na gba lo mo se yo mo se nba ti mo se e mo se tara jo ko ma e bo kuro nbe e gbe di se ni o wa so wa do baba lo mo do mo ni ti ka ko e mo ko di foju mi ni le won ti wo mi e fe yo ti mi lara o de pa ti ara ni e ko me e ko nbe ti nba di jo ti nba laju ati ya so e e je baba la e je baba ma na so te mo le lo jo ko nse e jo ti mo ni ba mu tebu owo ko ju e te o tebu omo omo oko mo tebu lase omo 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 e bi o ke wo mi o wo na ti fi ko jo mo ran wo ti fi ko jo mo ran. Take few seconds to subscribe our channel and click the bell icon button so you'll get all notification of our latest updates.